ayé àlàáfíà ìfẹ́nú rere sí gbogbo àwa ènìyàn. Mo kí gbogbo àwa àyànfẹ́ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé mi àti ìgbé ayé tiyín. Bí a ti bẹ̀rẹ̀ ọdún 2025 bí eré bí àwàdà, òní ní ọjọ́ kẹfà nínú oṣù kìíní ọdún 2025. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Títí ayé wa la ó máa dúpẹ́, la ó máa gbé Ọlọ́run ga torí pé kò sí ẹni tó dàbí rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa jọ máa kí ọba àwọn ọba. Maybe the network where I be is so bad and worse, but I know God will intervene very soon. God bless you, sir. God bless you. My good morning in our time in Nigeria here. It shall be well with all of us in the mighty name of Jesus. God bless you. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Mo dúpẹ́ o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yìn rẹ. Ẹ ṣé o Jésù. Kí ni màá fi san o? Kí ni màá fi san o? Kí ni màá fi san oore rẹ o láyé mi o? Bàbá, kí ni màá fi san oore rẹ o láyé mi o? Bàbá, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga, ẹ jájọ gbólúwa ga, ẹ jájọ gbé Jésù ga, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù, torí pé mo wá yìn ọ́ o bàbá. Mo wá yìn ọ́ o bàbá, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run ayérayé, ọba tí òkòrí tó sá, Jọ́dánì rí ọ ó padà sẹ́yìn o. Mo wá yìn ọ́ o bàbá, mo wá yìn ọ́ o bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù, torí pé mo wá yìn ọ́ o bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Pé ó dá wa sí dòní o, omi ara mi dúpẹ́. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. So many reasons to praise the Lord. I have the reason to praise the Lord. What about you? I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. So many reasons to praise the Lord. I have the reason to praise the Lord. A ní ìdí púpọ̀ tí ó fi yẹ ká yin Olúwa. Torí ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa lèmi ò fìyìn fún. Ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa lèmi ò fìyìn fún. Ẹnu mi, ọkàn mi ò kọrin ọpẹ́ sí Olúwa. Ní gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run lèmi ò fìyìn fún. Ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa lèmi ò fìyìn fún. Ọkàn mi, ẹnu mi ò kọrin ọpẹ́ sí Olúwa. Ní gbogbo ọjọ́ ayé wa, Olúwa nìkan náà ni a máa gbéga, ni a máa fìyìn fún, ni a máa kọrin hallelujah àti hosanna sí, torí pé ìwọ ló yẹ láti máa yìn, ìwọ ló yẹ láti máa gbéga, ìwọ ló yẹ láti máa yìn. Gbanigbani lọ́jọ́ ogun lè. Kábíyèsí Ọlọ́run Olódùmarè. Mo fẹ́ ká gbóhùn ọpẹ́ wa sókè. Olúwa ẹ ṣé torí pé ẹ jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Gbogbo tí a wà, ibi gbogbo tí a ń gbé, orílẹ̀-èdè gbogbo tí a wà, Ọlọ́run tó mú ká wà láàyè. Ó ní pé a wà láàyè, ó yẹ kí n dúpẹ́. Ọlọ́run mi mo mọ̀re, iṣẹ́ ọwọ́ rẹ̀ kò lóǹkà láyé o. Ọlọ́run mi mo mọ̀re. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé ó ṣé. Olúwa ẹ ṣé lórí ayé mi,
lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí iṣẹ́ ọwọ́ rẹ, lórí ohun gbogbo. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé. Ó ní èyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá ó bàbá. Ọlọ́run ẹ ṣé lórí ohun gbogbo. Àmọ́pẹ́ wa lórí ayé wa, lórí ọkàn wa, lórí ìyanu tí ẹ ń ṣe lójoojúmọ́, ní sísùn, jíjí, jíjẹ, mímu, mímí síta, mímí sínú. Ọlọ́run ẹ ṣé o, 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 Ọlọ́run ìyanu ẹ ṣé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé o bàbá. Gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i fún ohun tọ́lọ́run máa ṣe ní ọ̀sẹ̀ tuntun yìí, fún àánú tá a máa rí gbà lọ́sẹ̀ tuntun yìí, fún ilẹ̀kùn tó máa ṣí, fún amọ̀nà tó tọ́ tó ń bá wa lọ, tó ń ṣáájú wa lọ, tó sì tí ó fi ọ̀nà àbáyọ tuntun hàn wá. Àdúrà ọpẹ́ bàbá ní orúkọ Jésù. Adúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun tí a bẹ̀rẹ̀. Adúpẹ́ fún ire tuntun, àánú tuntun, ìtẹ̀síwájú tuntun, ògo tuntun tó máa farahàn ní ayé gbogbo wa. Ayérayé ẹ gba ọpẹ́ wa. Ọba áńgẹ́lì, ọba ẹ gba ìyìn wa. Aláàánú, olórí ọ̀fẹ́ jùlọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé fún oore yín, fún àánú yín, fún àtìlẹ́yìn, fún ìrànlọ́wọ́, fún ojú rere. Olúwa ẹ ṣé lórí ayé gbogbo wa. Àdúpẹ́ lórí ilé wa. Àdúpẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́. Àdúpẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan. A sọ wípé ẹ ṣé lórí ọmọ ọwọ́, lórí ọmọ ìrìnsẹ̀, lórí oyún inú, lórí àwọn oníbìsí, lórí àwọn àgàn, lórí gbogbo àwọn tó ń ṣàìsàn tẹ́ wòsàn. A kí ọ Olódùmarè. A dá ògo padà sọ́dọ̀ yín torí pé ẹ̀yin nìkan ṣoṣo lẹ́ni. Gba ọpẹ́ wa Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí wípé Ọlọ́run yóò jáde sí wa níbi ààyè ńlá ní ọ̀sẹ̀ tuntun tá a bẹ̀rẹ̀ yìí. A ó rí aláàánú, a ó rí olóore, ara yóò sì tù wá. Àdúrà ọpẹ́ bàbá ní orúkọ Jésù. Ẹni tó ní wa, tó ní ayé wa. A yìn ọ́ fún àrẹ́gbẹ́ǹtì tuntun tá ó jìfà nínú ọ̀sẹ̀ tuntun yìí. A dúpẹ́ fún ìbomirin tuntun. A dúpẹ́ fún àwọn èèyàn gidi, àwọn èèyàn rere tí ẹ mú kí ayé wa ṣalábàápàdé, tí wọ́n ó sì torí ti ẹ̀yìn Ọlọ́run sóore Olúwa fún wa. Bàbá lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa fún ìfà oore ọ̀fẹ́ púpọ̀ tá ó jẹ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí àti ní gbogbo ọjọ́ ayé wa. Ẹlẹ́dàá gbogbo pẹ̀kọ́ ayé, ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Amen. Kí ni ọ̀rọ̀ Olúwa fún èmi àti yín ní òní gẹ́gẹ́ bí ohun tí a ń bá lọ? Kí ni ọ̀rọ̀ Olúwa fún wa ní òní yìí nínú àdúrà ọlọ́gbọ̀njọ́ ó lé ọjọ́ kan tí a ń bá lọ? Ọ̀rọ̀ Olúwa tí Ọlọ́run fún mi ní àárọ̀ yìí ni pé tí a bá wò láti on the first Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé pé kí n lọ sọ fún gbogbo àwa tí a gbàgbọ́ nínú ohun Ọlọ́run nìkan, tí a sinmi léhùn, tí a sì gbẹ́kẹ̀lé òun, pé ní ọdún yìí yóò jẹ́ ọdún ayọ̀mọ́nìgbàgbé nínú ayé wa, pé 2025 yóò jẹ́ ọdún ayọ̀mọ́nìgbàgbé. Ọjọ́ keje on the 2nd, Olúwa ní kí n sọ tẹ́lẹ̀ ní orúkọ sí ayé gbogbo wa, kí a sì gbàgbọ́ wípé àsọtẹ́lẹ̀ rere yóò wá sí ìmúṣẹ lọ́dún yìí. Gbogbo ojú ni yóò rí ògo Ọlọ́run. Ní ọjọ́ kẹta on the 3rd, ó ní kí n sọ fún gbogbo ènìyàn pátá wípé ká kíyèsí ara, ká ṣọ́ra wa ní ọdún yìí, ká mọ nǹkan tá a máa pronounce sáyé ara wa, pé ọ̀rọ̀ ohun Ọlọ́run ló gbọ́dọ̀ wà ní ẹnu wa for year 2025 and throughout of our life. Pé tí àwa bá ti ń sọ ọ̀rọ̀ rẹ̀, ó ní agbára, yóò sì máa fìdí múlẹ̀ nínú ayé wa. Pé a kò gbọ́dọ̀ máa sọ tí orílẹ̀-èdè ń sọ, a kò gbọ́dọ̀ sọ tí àyíká ń sọ, a kò gbọ́dọ̀ sọ tí ogun ilé wa ń sọ, a kò gbọ́dọ̀ máa pronounce nǹkan búburú sí ayé wa, bí kò ṣe wípé bá a bá tiẹ̀ láàgbóhùn tá a ríran. Ohun tí Ọlọ́run fẹ́ fún ayé wa lọ́dún yìí náà ni pé ká máa sọ tẹ́lẹ̀ wípé búburú kan kì yóò ṣubú lù mí, àrùn karùn kì yóò wọ ilé mi, èmi kì yóò ṣe aláìní, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Àwọn ọ̀rọ̀ rere, àwọn ọ̀rọ̀ àlàáfíà, àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́, òun lọ́lọ́run fẹ́ kó máa jáde lẹ́nu wa. Kì í sọ̀rọ̀ òdì, kì í ṣépè, kì í ṣe búburú. Mo sì gbàdúrà pé lórúkọ Olúwa Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nígbà tó di ọjọ́ kẹrin oṣù kìíní 2025, Olúwa ní kí n lọ sọ fún gbogbo àgbáyé pé ká agree fún ohun Ọlọ́run tó ń síwájú wa lọ nínú ìrìn àjò
ọdún ìtorí pé òun ni ọba amúnimọ́lá, òun ló máa ṣírí ọdún, ló máa ṣírí ọjọ́, ló máa ṣírí ìṣẹ́jú àti wákàtí àti gbogbo nínú gbogbo. Pé fún àpẹẹrẹ, mo ṣàpẹẹrẹ fún wa pé tí a bá tẹ Google map pé we are going to Sokoto, lead me, tó bá dẹ̀ ń lead wa lọ, a kò ní dúra wa mọ́ lọ́wọ́ torí pé a ò mọ ọ̀nà, ṣùgbọ́n ẹni tó ń ṣáájú wa lọ ó mọ ibi gbogbo, ó sì mọ gbogbo. So ìdí nìyẹn lọ́dún yìí ohun tó ti dára jù ni pé ká sọ̀rẹ́ńdà ayé wa pátápátá fún ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò ran èmi àti yín lọ́wọ́, àmín àti àmín. Nígbà tó wá di àná ọjọ́ 5 oṣù kínní ọdún 2025, Olúwa ní kí n lọ sọ wípé ohun tó ń síwájú wa lọ, òun ó jẹ́ amọ̀nà tòótọ́, amọ̀nà tòótọ́, amọ̀nà tòótọ́. Pé ká gbà fún òun pé òun ní ọ̀nà according to John 46. Ìpè Jésù dáhùn, ó wí fún wọn pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ bàbá mi bí kò ṣe nípasẹ̀ mi. Ẹ jẹ́ ká agree fún Ọlọ́run. Bàbá ń bá rí ohun tí a nílò tó jẹ́ ojúṣe wa pẹ̀lú gbogbo ohun Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run náà ni wípé ká gbàgbọ́ wípé Ọlọ́run ni ẹni tó lè so gbogbo nínú gbogbo. Ọlọ́run ló tó, Ọlọ́run ló máa ń ṣẹ́kù, Ọlọ́run nìkan ni kò lè dojú tì ni. Ó ní í ṣe pẹ̀lú ká gba Ọlọ́run gbọ́, ká dẹ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, wípé gbogbo àwọn àkòrí wọ̀nyí ó ní í ṣe pẹ̀lú ayé tèmi àti ayé tí. What we need to do is to agree totally and surrender totally for God and for the Spirit of God to be leading our life, and it shall be well with us in the mighty name of our Lord Jesus Christ. Amen. Hallelujah. Fún ti ọjọ́ ti èní, bí a ti mọ̀ wípé ní blessing of the week ó ti dàpọ̀ mọ́ òwúrọ̀ ìṣẹ́gun, eléyìí tí Ọlọ́run sọ wípé 31 days before the year runs out, 31 days when the year started. We glorify the name of God. After 31 days, ọjọ́ mẹ́fà ó ti lọ báyìí. Olúwa ni olùtọ́jú ńlá mi, Ọlọ́run ni olùtọ́jú mi. So dandan ni kó gbà fún. When you have the care, àwọn ará ìlú òyìnbó náà máa ń dúra wọn mọ́ kí ara lọ́wọ́. Ó dẹ̀ máa ń jẹ́ kí ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ kan ráre. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé nígbà kékeré ẹ̀ ó burú, ó kanra. So nígbà tí ó di ọjọ́ ogbó tán tó di pé àwọn ọmọ ẹ̀ wọn lè tọ́jú ẹ̀ mọ́, wọ́n gbé lọ sí old people's home. We have series of experience. So àwọn tó wicked tán burú yẹn, wọ́n máa ń kanra. Tó bá dẹ̀ ti ń kanra, kí ààrẹ ó fi ilẹ̀ ní, tí kí a bá sì ti fi ilẹ̀, ẹ̀sìn ṣe nìyẹn. Lórúkọ Jésù àní ṣẹ̀sìn. You should not let your carer leave you this year. The great carer you have is King of Kings, Lord of Lords, Lily of the Valley, the Lion of the tribe of Judah. Òun ni kí ara èmi àti yín tó ga jù nínú ìrìn àjò ayé wa. Ó lè láti inú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà tí mo wà lọ́mọ ọwọ́, àwọn ọ̀tá gbà mí pé ikú ò pa mí. Mo rákòrò délé olódì àwọn tí kò fẹ́ kí n gbáyé. Bàbá ó sọ mí, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákòrò títí ọmọ ìrìnsẹ̀ ó tọ́ mi o, títí mo fi wá dàgbàlagbà o. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ẹ ga ò púpọ̀ o. Hallelujah. Olúwa ni olùtọ́jú. Ó sì ti ṣe ìlérí pé ní 2025, torí pé ọdún ayọ̀mọ́ni gbàgbé la wà, ó lóun ó ṣáájú wa lọ, òun jẹ́ amọ̀nà. Ó tún wá sọ pé èmi ni olùtọ́jú, bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé, Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé. Ó yẹ kó kan sára sí ẹni tó tọ́jú èmi àti ẹ láti inú oyún ìyá wa, ọmọ ọwọ́, ọmọ ìrìnsẹ̀, adàgbàlagbà, alọ́kọ, abímọ, aláya. Ó tún wá sọ wá di grandma, ó sọ wá di grandpa.
Glory be to God in the highest. Gbogbo ẹ̀yin tí ẹ tí di grandma, àwọn ọmọ yẹn àyànjú wọn ní sọkọfẹ́, wọn ní sáyáfẹ́, wọn dẹ̀ ní gbégun eléegun. Ẹ jẹ́ ká kí o, ẹ bá mi kí o, ẹ bá mi gẹ̀ ẹ́ járe o, ìlẹ́ o, àbíamọ. Àbíamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni Olódùmarè. Hallelujah. Ẹ jẹ́ ká ka Bíbélì. Ká wo kan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní Hebrew 13, níbi tí àkọmọ̀nà wa ti jáde ní ìjọ Síónì lọ́dún. Hebrew 13 verse 5 and 6. Kí ọkàn yín kí ó máa ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí tí òun tìkálára rẹ̀ wípé èmi ni kò jẹ́ kí yóò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Hallelujah. Olúwa ní ká má wà too desperate, nítorí pé òun tó ń ṣáájú wa lọ, tó ń ṣe amọ̀nà wa, òun ní kọ̀ wá sílẹ̀. At the same time, Ọlọ́run ò ní jẹ́ kí ojú kó tì wá. Ojú ò lè tì wá, sọ pé ojú ò lè tì wá, ojú ò lè tì wá. Ẹsẹ̀ 13. Hallelujah. Ẹsẹ̀ 13 wá sọ ohun tó ń tọ́jú wa, òun ò ní jẹ́ kójú tì wá. Ẹsẹ̀ 4. Nítorí náà àwa ó ṣe fi ìgboyà wípé Olúwa ni ìrànlọ́wọ́ mi, èmi kì yóò bẹ̀rù kí ni ènìyàn lè ṣe. Hallelujah. Àsọyé wà bíbá yìí. Kí ni Ọlọ́run sọ rádà bíbá? Ó ní òun lòun tọ́jú wa. Pé ká má ṣe jẹ́ kí ọkàn wa wá fà sífẹ́ owó, ká má wà too desperate, nítorí pé òun tí òun ṣáájú wa lọ, tó ń ṣamọ̀nà wa, òun ó máa tọ́jú wa. Sọ pé yóò máa tọ́jú mi, torí pé òun náà ló ti tọ́jú mi láti inú oyún dọ́mọ ọwọ́ dọ́mọ ìrìnsẹ̀. Èmi àti yín dàgbà láéláé, ó máa kọ̀ntínú láti tọ́jú wa lọ ni. Ẹ jẹ́ kí hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah. Amen. Ẹ wá gbọ́, ìtọ́jú yẹn yóò pọ̀ ní ọdún yìí tó bẹ́ẹ̀ gẹ́ tí àká rẹ̀ yóò kó fún ògo Ọlọ́run, yóò kó fún ohun rere gbogbo, yóò kó fún ìtẹ̀síwájú. Tó bẹ́ẹ̀ gẹ́ àwọn yóò wá máa wò wá lókèrè pé bó o láti ṣe wá lè sọ. Ó ní àwa wá fi ìgboyà sọ fún wọn wípé Olúwa mọ̀ ní ìrànlọ́wọ́ mi. Àbí kí èròkèrò owó lẹ́rò sí mi? Ṣé torí títóbi Ọlọ́run láyé mi? Ṣé torí ọwọ́ agbára rẹ̀? Ṣé torí ìtọ́jú rẹ̀? Ṣé torí ààbò rẹ̀ àti pamọ́ lẹ́sẹ̀ ń sọ pé ayé ló bá mi ṣe? Ṣèbó ògùn ni àráyé ké, wọn kò mọ̀ pé wọ́n láṣírí ẹwà mi o, Ọlọ́run ìwọ ni. Hallelujah. Wá lè sọ fún wọn pé Ọlọ́run mà ní, òun láṣírí ẹwà wa, ó ní ààbò wa, agbára wa lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Wá lè, according to our words for the year 2025, you can be able to tell people pé ẹ mọ nǹkan, Olúwa mọ̀ ní ìrànlọ́wọ́ mi. Ó ní wàá fi gboyà sọ fún wọn wípé Olúwa ni ìrànlọ́wọ́ mi. Then you will not fear the attitude of human being. Whatever anybody is, whatever attitude everybody bring up, it's not concern you. Prepare your mind very well for what people will be doing concerning the glory of God upon our life. Because èmi ti surrender ara mi fún, ìwọ náà surrender ara ẹ fún. Ó ní mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó, kémi lè jẹ́ ti ẹnìkan títí ayé mi. Èmi yóò jẹ́ tirẹ̀, èmi yóò ṣe tirẹ̀. Mary ti múra tán, mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó, kémi lè jẹ́ ti ẹnìkan títí ayé mi. Hallelujah. Kémi àti ẹ ká lè jẹ́ tiẹ̀ ní gbogbo ọjọ́ ayé wa. A ti fi gbogbo ẹ̀ sílẹ̀. O gbọ́dọ̀ filẹ̀ fún, torí pé what God have for us in year 2025 is so big, is so marvelous, and is so grateful. Hallelujah. Ó ní ọdún ayọ̀ mọ́ ní gbàgbé wa la wọ̀ yìí. Remarkable year ló pé fún mi when I was praying concerning the year. Ó ní ọdún ayọ̀ mọ́ ní gbàgbé tó jẹ́ pé testimony left and right, front and back. Ní gbogbo ọjọ́ ayé wa ní ọdún ìlú ti bẹ̀rẹ̀. Ó tún wá sọ wípé àsọtẹ́lẹ̀ pẹ̀lú àṣẹ ìpè àti májẹ̀mú ó dẹ̀ ṣe tẹ́wọ́gbà. Àrí àmì àti mọ̀nàmọ́ná. One of our mother from America called me, say, àmọ́ mi ẹ̀ ṣe tinútinú lẹ fi súre fún wa pé mo rí àmì lẹ́sẹ̀kẹsẹ̀.
ìwọ ni kò gbàgbọ́ wípé ọdún ayọ̀ rẹ ló wà. Ó tún wá sọ pé òun ló ṣáájú mi lọ. Mo kọrin yẹn lọ́jọ́ yẹn pé tí Jésù bá síwájú tí mo bá tẹ̀lé, àṣàṣe ayé kan kò lè ràn mí o. Iná lójú iná lẹ́nu, àjàwòwò onídàárà. Nígbà tí Jésù bá síwájú, mẹ̀sáyà, arúgbó ọjọ́, adánimọ̀gbàgbé, gbanigbani, lanilani tí gbogbo ayé sáyà, ta ló lè kó lójú? Ó ní ìwọ ta ni àti ta ni níwájú ta ni, jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Just agree, just agree pé Olúwa ó yá, ẹ máa bá mi lọ, ẹ síwájú mi bẹ́ẹ̀ ṣe wí. Then ọ̀nà tó bá tó ẹ sí, mo sọ fún wa pé ìtọ́ni Ọlọ́run ọjọ́ kẹta ó ní má máa sọ pé Nàìjíríà le, even though the country is not okay. Who told you? On my own side, on your own side, country is okay, because our great provider is God. Me, I'm not depending on Nigeria economy, and depend unto my God, reliable God, and dependable Father. Hallelujah, people of God. Amen, people of God. When you continue to think about this nation, and not only Nigeria, it's everywhere, it's all over the world have the economy issue. Isn't it? Am I lying? But we think maybe it's only Nigeria. All the governments all over the world, they are just bring series of things. But when you put your mind on your God and you trust God, that what God is saying this year purposely is because of you, and you agree, you submit totally, you don't drag anything with God, and you don't desperate. Just leave God to arrange your life according to our own will, so that you will have joy of mind. Hallelujah. When you are evil, you are not dragging anything. Why are you afraid? Why are you panic? Hallelujah, my family, my people. Praise the Lord. Ó tún ti wá sọ láàárọ̀ yìí o, ọjọ́ kẹfà oṣù kìíní ọdún 2025. Ó ní sọ fún gbogbo wọn pé èmi lolùtọ́jú ńlá. Hallelujah. In diaspora, they will understand what we call someone carer, because it's so rampant in America, UK, US, all over the world there. It's so rampant. It's only Nigeria here. We are not be conscious about old people's home. There is a lot of old people's home in abroad, children home. Hallelujah. And some people have the carer coming home twice daily, 3 times in a week. And there is a lot of old people's home, which all our children, the doctor, the nurses, they are there. Take care of them. Hallelujah. But the great carer, shout hallelujah, is decide to take care of you more than before. And when God take care of you, I hope you will be suffering. You cannot be suffering. Because what He will use to take care of all of us, God have already have it before our birth. Hallelujah. Before God creates human being, she have a lot of provision, which we need to be enjoying. And this year, you are going to enjoy the treasures of God. It shall be well with us in Jesus' name. Amen. Ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó fà sí ìfẹ́ owó nìkan. Èyí tó ju owó ló pọ̀ lọ́wọ́ Ọlọ́run. Money good o. Everybody like money, but God is going to give us. Only Jesus will bless me, jaburata. Jaburata, jaburata, jaburata. Jesus will bless me, jaburata. Ó máa bùkún èmi àti yín lọ́pọ̀lọpọ̀. That is owó ló tiẹ̀ kéré jù nínú gbogbo nǹkan tá ń sọ yìí. But tí tọ́lọ́run sọ láàárọ̀ yìí, ó ní òun ó bójútó wa. Òun lálábójútó àgbà. Òun lolùtọ́jú. Ó fẹ́ tọ́jú èmi àti yín. God will take care of you this year.
àná ojú yìí ó rí o. Àwọn èèyàn wà wo. One of my son living with me. I can't remember the months very well this morning. Last year, she looked at me said, grandma, Ọlọ́run tọ́jú yín. Ọlọ́run àwọn bàbá yín tọ́jú yín. Mo wá ní kí ló dé? Ó ní, can't you see the way we are eating in this house? Ìtọ́jú Ọlọ́run ni. Ìwọ gbọ́. Kò sí kankan lé báyà bí. Òní ló mọ̀. Ìṣẹ́jú ìgan ló mọ̀. Before today we will round up, God will send someone to you. Believe. Hallelujah. Bẹ́ẹ̀ abásìtì ẹni bá fẹ́ tọ́jú ẹni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lágídí tán burú tẹ́lẹ̀ nínú àwọn arúgbó tán tọ́jú nílùú òyìnbó. Hallelujah. Because when I go there, some of my children, they are being nurse or doctor, they are share experience with me. Tó bá ti jẹ́, if you be a wicked person before, tó bá bọ́ sọ́wọ́ Kíára, a máa kanra ni. Tí Kíára ẹ̀ bá ti rí pé wà rẹ̀ ò dáa, pé ẹ̀hàn náà ni, ẹ máa rí pé gbà mí báyìí wọ́n máa ń release àwọn fídíò. Kíára gan á tún wá lù ú mọ́ tó ń ṣe nítorí pé ó burú. Tí Kíára bá lòun ò ní lù, ó lè pa Kíára gan. Hallelujah. Amen. So lọ́dún yìí, don't be wicked. Gbogbo ẹ̀mí túnú yẹn gbé kalẹ̀. Ẹni fẹ́ tọ́jú ẹ̀, ọlọ́gbọ́n nínú ọgbọ́n ni, onímọ̀ nínú ìmọ̀ ni, olóye nínú òye ni, ẹni tó mọ gbogbo tó sì lè so gbogbo ni. Your own part, your own role to play. Out of what God said concerning this year 2025 is totally surrender. Kò surrender pátápátá. Kò lè bá gbádùn ẹni tó ló fẹ́ tọ́jú ẹ̀. Genesis 15 verse 1. Ìwé Genesis 15 verse 1. Lẹ́yìn kan wọ̀nyí ni ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá wípé ní ojú ìran wípé má bẹ̀rù Ábúráhámù, èmi ni asà èrè ńlá rẹ gidigidi. Hallelujah. Yẹn ni pé má bẹ̀rù, má struggle. I'm with you. I'm your God. What I decide to do concerning your life, I'm going to do it. He will do what he says he will do. He will do what he promised to do. Hallelujah. God is ready this year to take care of you. So why worry? Nígbà tí bàbá bá ti pe ọmọ pé my daughter and my son, you know one thing, the journey will start now. I'm going to be in the front of the battle for you. Yes, number one. And this year, it will be a remarkable year for you because what you need, I'm going to give you everything. Only 2. 3, believe and be prophesize a good thing to yourself. 3, me, I will be prophesied to your life and it's going to establish for good. 4, hallelujah. I'm the way. 5, hallelujah. I'm the one who will be directing you where you are going to go, what you need to be doing for good. I'm the one who will be directing you. 6, I'm your great carer and I will be taking care of you in every area of your life. Why worry again? Why panic again? Why you think about the situation of the country? When the great provider, the great God, the great Father, the I am that I am, the only one in Israel, is ready to do everything for you. Sọ pé bàbá mi ẹ ṣé o, bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé, Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé. Ó yẹ kí inú wa máa dùn ní o, because what God is telling me is making me happy always, because I know when God spoke, He's a reliable and dependable. It's only one can promise you, cannot disappoint you. A woman, be your father, your mother, your friend, your family, can disappoint you. But the great God, the one we believe, the only one in Israel cannot disappoint you. Hallelujah. Torí pé òun nìkan náà lọ́lọ́run. Lórúkọ Jésù, Ọlọ́run yóò sì tọ́jú èmi àti yín.
má dúra ẹ mọ́ Ọlọ́run lọ́wọ́ o àwọn orílẹ̀-èdè gbogbo lágbàáyé náà ti ń ṣètò ìtọ́jú oríṣiríṣi ṣùgbọ́n sórí bí tá a bára wa ẹ̀ náà ògo ni fọ́lọ́run. Nàìjíríà náà sì máa dá ó sì máa wà òkè hallelujah. In some country like UK iṣẹ́ kíára yẹn ló pọ̀ jù bẹ́ẹ̀ nítorí pé wọ́n wà more conscious about the life of the people hallelujah. Also in America, also in Canada, also in US, and the Paris and France also, and Germany. It shall be well with us in Jesus' name. There is a lot of foundation in UAE, Abu Dhabi, and so on and so forth. Take care of the people. Hallelujah. There is a lot in Nigeria too. Out of it, we too, we have a Alarape Foundation. Can't you see what God is doing there? And we know God has started with us. And it's going to be great. We have a lot of children in the school now. Torí pé olùtọ́jú ó arrange. She used to arrange ahead for those people who agree with him. Tí ṣe pé olóń sẹ́sọ́ olóń ṣolóṣo olóń bá yí ara ẹ jẹ́. This year 2025 is a great year for all of us. So just agree with your Creator. Agree with your God. Let God perform what He's ready to do in our life, and He will do it. Ayé wa dẹ̀dùn lórúkọ Jésù. Olùtọ́jú ńlá gbogbo ayé òní Ọlọ́run. Ẹlẹ́dàá wa ẹni tó fẹ́ wa tó tọ́jú wa láti ìgbà tí omi lọ́gbọ́lọ́gbọ́ méjì ti jáde lára bàbá àti ìyá wa tó di bá ṣe ẹran kan ṣáàmọ̀ tí èyí ò bá ọlọ́mọ jẹ́ ká orí wa ti ẹ̀ dàrú ọlọ́mọ yẹn ká jọra wa lójú kí ni ènìyàn gan tó máa dúró ẹ̀ mọ́ Ọlọ́run lọ́wọ́ ẹlẹ́dàá amẹ̀dá Ọlọ́run gbogbo ayé láti inú omi lọ́gbọ́lọ́gbọ́lọ́gbọ́lọ́gbọ́ adodidi ẹran kan láti inú odidi bá ṣe ẹran kan ojú yọ imú yọ orí yọ apá yọ ẹsẹ̀ yọ adẹ̀ ń jẹun aláboyún jẹ tútù oúnjẹ gbígbóná kò dẹ̀ pa wá lára láti inú oyún ló ti tọ́jú wa títí dọmọ ọwọ́ tán fi bí wa àtúnwá arákòrò àrá wọná àrá ṣòfò dànù àtúnrìn gátagátagátagátá before we can be able to stand kò dẹ̀ jẹ́ ká ṣubú rí pé kò yẹ ká dùnmọ́ lọ́wọ́ ó tún wá sọ báyìí ó ní go and tell my people I'm ready to take care of all of them. Agree with me because I'm a great carer. Ọlọ́run máa torí tiẹ̀ tèmi àti yín kó máa pè rẹ̀ lórírúurú orúkọ yẹn náà ló dé ń jẹ́ tó jẹ́ ló pè rẹ̀. He's not a fake God. Hallelujah. It shall be well with you. I know the Spirit of God will interpret my mind very well for you. So that you will understand God more. The more we understand God more, the more we surrender to God, the more we agree, the more we have faith in God. That whatever she say He will do, He will do. The more we enjoy the treasures of God. She have it plenty. It shall be well with all of us in Jesus' name. Àwọn tí Olúwa fífẹ́ máa tọ́jú àwa tirẹ̀ hallelujah àwọn ètò Ọlọ́run fún ìtọ́jú wa number one nínú ètò rẹ̀ láti tọ́jú wa ó ní pé gbogbo ọ̀ràn ìran tó ń da ọ̀nà wa rú tí ò jẹ́ kí nǹkan jọra wọn fún wa gbogbo ọ̀ràn àbáláyé gbogbo ẹ̀ṣẹ̀ àbáláyé gbogbo ègún àti èpè àbáláyé Ọlọ́run ṣetán láti dáríjì àwa kó fi àánú rẹ̀ single wa out of the causes the generation foundation and causes ó ní kí n sọ fún wa pé lọ́dún 2025 gbogbo ègún èpè àbáláyé tí ò jẹ́ káyé wa jọra wọn òun fẹ́ mú wa kúrò out of it tọ́pọ̀lọpọ̀ fi máa mú bọ́ tó fi ṣàṣedànù tó fi ṣàṣeré ó ló fẹ́ mú wa kúrò out of it hallelujah ó ló fẹ́ mú wa kúrò out of it give me the phone ó ló fẹ́ mú wa kúrò nínú gbogbo tí ò ní jẹ́ káyé wa dùn bó ṣe yẹ kó dùn tí ò ní jẹ́ kó rí bó ṣe yẹ kó rí Ọlọ́run àánú ló fẹ́ mú wa kúrò nínú gbogbo ẹ̀ òun dẹ̀ fẹ́ tún ayé wa ṣe lórúkọ Jésù yóò sì rí bẹ́ẹ̀
àwọn tọ́lọ́run fẹ́ lò láti fi tọ́jú wa ni pé ó fẹ́ fa ayé wa kúrò lábẹ́ ègún àti èpè, kó dẹ̀ dárí gbogbo ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ọ̀ràn tán ti dálẹ̀ ní generation bàbá, generation ìyá. Ó fẹ́ mú wa kó out of it. Hallelujah. Ó fẹ́ yà wá jẹ́ kára kó tù wá, kọ́kàn wa kó balẹ̀, ká kúrò nínú ẹ̀ṣẹ̀ ìran àdáyébá, ẹ̀ṣẹ̀ láéláé. Ó fẹ́ gbà wá pátápátá. Jeremiah 33 verse 6. Jeremiah 33 verse 6. Wo èmi fi ọ̀já àti ogun ìmúláradá dì ọ́. Èmi ó sì wò wọ́n sàn. Èmi ó sì fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti òtítọ́ hàn fún wọn. Amen. Èmi ó mú ìgbèkùn Júdà àti ìgbèkùn Ísírẹ́lì padà. Èmi ó sì gbé wọn ró gẹ́gẹ́ bí òtítọ́ ìṣáájú. Hallelujah. Èmi ó sì wẹ̀ wọ́n mọ́ kúrò nínú gbogbo àìṣedéédéé wọn nípa èyí tí wọ́n ti ṣe sí mi. Èmi ó sì dárí gbogbo àìṣedéédéé wọn jì wọ́n nípa èyí tí wọ́n ti ṣe àti nípa èyí tí wọ́n ti ṣe ní ìrékọjá sí mi. Hallelujah. Gbogbo eléyìí táwọn baba ńlá wa ti ṣe, tọ́pọ̀lọpọ̀ náà tún ṣe nígbà tán dáyé. Ọlọ́run aláàánú lòun ṣetán láti dárí gbogbo ẹ̀jẹ̀ wá, sókáyé wa wà ní àlàáfíà, kó wà nínú ìrọ̀rùn lórúkọ Olúwa. Bọ́lọ́run ti pinnu ẹ̀yẹn, bẹ́ẹ̀ ló máa rí fèmí àti yín lórúkọ Jésù. Isaiah 43:25. 43:25. Èmi ẹni tí ó pe ìrékọjá rẹ̀, nítorí tí èmi fúnra mi, èmi kì yóò sì rántí ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Hallelujah. Ara tó fẹ́ fi tọ́jú wa nìyẹn, torí pé ó ní bí ẹ̀ṣẹ̀ bá ti wà, ìjìyà máa wà. Ṣùgbọ́n nísinsìnyí ká má bàa jìyà ìmọ̀dí lọ́dún yìí, ká má bàa ráre, ká má bàa kàbùkù. Ọlọ́run ló máa dárí gbogbo ẹ̀ṣẹ̀ àdáyébá ìran. Olóhun adáríjì wa, ayé wa sì bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ àti títayọ lórúkọ Jésù. Bọ́lọ́run ti pinnu ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Psalm 66 verse 8. Psalm 66 verse 8. Ó ní fi ìbùkún fún Olúwa ẹ̀yin ènìyàn, kí ẹ sì jẹ́ kí a gbọ́ ìró ìyìn yín sí ẹni tó dáríjì yín. Hallelujah. Jájẹ́ kọ́kàn rẹ máa yọ̀ báyìí pé Ọlọ́run ò ṣe o tó sọdún yìí lọ́dún mi nínú gbogbo ọdún tí mo ti lò láyé, torí pé ọdún ayọ̀ mọ́ni gbàgbé ló pe ọdún yìí fún wa. So gbogbo ọ̀nà tá a fi bọ́, tá a fi dòmìnira, tá a fi tẹ̀síwájú, Ọlọ́run ńlá. Ẹ jẹ́ káwa náà gbà láti máa tẹ̀lé lọ. Ẹ̀bùn oore ọ̀fẹ́ ni kí Ọlọ́run máa tọ́jú ènìyàn. Ẹ̀bùn oore ọ̀fẹ́ ni ohun tí a lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n tó wu Ọlọ́run láti ṣe fún wa nípasẹ̀ èyí tó fi Jésù tó fi sọwọ́ sí ayé. Ẹnikẹ́ni tó bá gbà kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí kò bá gba ọmọ gbọ́ àti dá lẹ́jọ́, àní dá èmi àti ẹlẹ́jọ́. Gba Jésù gbọ́ kí o yè, gba Jésù gbọ́ kí o yè. Ayé kọjá lọ, ilẹ̀ ń ṣú, kò dúró rárá, kókó àtìgbà kò dúró rárá. Gba Jésù gbọ́ kí o yè. Nínú ẹnìkan ni ìyè ó wà. Bábámbárì tó wà ga jùlọ tó wà nínú Jésù, ó ní ìdáríjì. Ìdáríjì pátápátá lórúkọ Jésù. Ayọ̀ ìgbàlà kò ní fi èmi àti yín sílẹ̀. Ẹ̀bùn ọ̀fẹ́ ńlá ó ní kí Ọlọ́run kó ṣetán láti máa tọ́jú ènìyàn, torí bí tá bá ti tọ́jú èèyàn, kó ẹnìyàn ò lè lack. Provision before need. You will have provision before need. That is the great thing is going to surrounding your life this year. Gbogbo tá a nílò kó tó dìgbà tá a nílò rẹ̀, olùpèsè, olùtọ́jú, olùfinimọ̀nà á ti ṣe fún wa lórúkọ Jésù. Gbàgbọ́ bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Àmín. Ṣùgbọ́n níbi tí Ọlọ́run ṣetán láti tọ́jú ènìyàn, láti tọ́jú wa, tì wá lẹ́yìn, ràn wá lọ́wọ́, tó ti ṣètò ìbùkún rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀ṣẹ̀ kò ní dí wa lọ́wọ́, kò fẹ́ kẹ́ṣẹ̀ dí wa lọ́wọ́. Ó dẹ̀ lóhun adarí gbogbo ẹ̀jì wa. Ètò Ọlọ́run fún ìtọ́jú wa, fún ìtọ́jú ènìyàn láyé ìmíràn. Ọlọ́run tún ṣetán láti tọ́jú wa pẹ̀lú rẹ̀ ní ìgbà gbogbo, láti máa tọ́jú wa ní ìgbà gbogbo, kí ó máa pèsè jíjẹ mímu, ìrànlọ́wọ́, àṣírí bíbò
àti ìbùkún àgbọ̀ngbẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ló máa rí fẹ́mi àti yín lórúkọ Jésù. Psalm 121 Psalm 121 verse 5. Olúwa yóò pa ọ́ mọ́, Olúwa ní òjìji rẹ̀ ní ọwọ́ ọ̀tún rẹ̀. Hallelujah. Ó ṣetán láti pa wá mọ́, láti dáàbò bò wá, láti mú káyé wa kó wà lálàáfíà lórúkọ Jésù. Àní kúkú ìyà lọ́dún yìí o. Gbogbo Afẹ́nifẹ́re wa ò ní kúkú ìyà. Ọkọ rẹ, aya rẹ kò ní kúkú ìyà lọ́dún yìí. Àwọn ọmọ lọ́wọ́ mi lọ́wọ́ ẹ̀yin náà wọn ní kúkú ìyà. Ọkọ ọmọ, aya ọmọ, ìkankan ò ní kú mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn ọmọ ìjọ tọ́lọ́run kó lé gbogbo àwa ikọ̀ àtìríjú Ọlọ́run lọ́wọ́, ìkankan ò ní kú o. Torí pé olùtọ́jú wa ọwọ́ rẹ̀ ní gbogbo agbára ààbò wa. Yóò pa wá mọ́, yóò sì dá wa sí. Hallelujah. Genesis 28 verse 15. Hallelujah. Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ, èmi ó pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ ń lọ, èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilé rẹ níhìn, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ó fi ṣe gbogbo èyí tí mo ti ṣetán láti ṣe fún ọ. Hallelujah. Ó yẹ kí inú wa máa dùn. Ọlọ́run ti ṣetán láti ṣe ohun gbogbo. Bí àná ó ní ọmọ mi, màá dẹ̀ jẹ́ kó lè kọ̀wé padà, màá jẹ́ kó lè kà. Ó rí pé ìlérí tó ṣe báyìí wẹ́rẹ́wẹ́rẹ́ ó ti ń ṣe. Can't you see the God in my life? Èmi náà ti rọ́lọ́run láyé yín, mo rọ́wọ́ Jésù lára yín. Gbọ̀gbọ̀rọ̀ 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 ní gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀ àrọ́wọ́ Jésù láyé wa. Gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀. Ọlọ́run máa tọ́jú ẹ̀. Orílẹ̀-èdè gbogbo tẹ́ wà yẹn, Ọlọ́run á fi títóbi ẹ̀ tọ́jú yín. Ẹ máa rí aláàánú. Àwọn aláwọ̀ funfun wọn á ṣe ìràwọ̀ yín, àwọn aláwọ̀ dúdú wọn á ṣe ìràwọ̀ yín. Nàìjíríà tá tún wá wà yìí, ọba á ṣe wá, orílẹ̀-èdè á ṣe wá, àgbáyé á ṣe wá, ọkàn wa dẹ̀ balẹ̀. Amen and amen. Hallelujah, hallelujah, hallelujah. Ìtọ́jú Ọlọ́run yóò máa mú ìpèsè fún ayé wa lójoojúmọ́. According to Psalm 34 verse 10, ó ní àwọn ọmọ kìnìún á máa ṣaláìní, ebi á máa pa wọ́n, ṣùgbọ́n àwa tó ń wá Olúwa a kì yóò ṣaláìní ò tó dára. Hallelujah, people of God. Hallelujah, my family and my friend. Kábíyèsí ẹ ṣé o, kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹni mímọ́ funfun báláwo, àkàwé rẹ ò sí láyé lọ́run o, ẹ ti ń bẹ, ẹ ó máa pẹ́. Your Majesty, ẹ tóbi jù, mo káwọ́ sókè, arúgbó ọjọ́, ìdọ̀bálẹ̀ rẹ ó mọ́gàjí ọ̀run. Who is any to come? I have a very big God. It's always by my side. A very big God, by my side, by my side. Hallelujah. Ó ní àwa tó ń wá Olúwa, ojúṣe ti ẹnìyẹn. Ta ni wọ́n ń wá? Ta ló fẹ́ máa sìn? Ta ló fẹ́ máa tẹ̀lé? Sọ pé Olúwa ni màá máa sìn, Olúwa ni màá máa tẹ̀lé, Olúwa ni màá máa gbẹ́kẹ̀lé, Olúwa ni màá máa gbéga. Ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa lèmi ò fi yìn fún. Ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa lèmi ò fi yìn fún. Ọkàn mi, ẹnu mi ò kọrin ọpẹ́ sí Olúwa. Mami Abimbolu is Psalm 35 verse 10. Àwọn ọmọ kìnìún á máa ṣaláìní, ebi á máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó wá Olúwa a kì yóò ṣe aláìní ohun tí ó dára. Amen and amen. Let's read Isaiah 41. Isaiah 41. Amen. Isaiah 41 from verse 17. Nígbà tí tálákà àti aláìní wà, omi tí kò sì sí, tí omi ahọ́n wọn gbẹ fún ògbẹ, èmi Olúwa yóò gbọ́ tiwọn, èmi Ọlọ́run Ísírẹ́lì kì yóò kọ̀ wọ́n sílẹ̀. Hallelujah. Sórí gbogbo àwọn ìlérí gan, ó ti tó kọ́kàn wá balẹ̀ lọ́dún yìí. A sọ pé ọdún ìfọkànbalẹ̀ mi ni mo wọ̀ yìí, ọdún ẹ̀rí mi ni mo wọ̀ yìí, ọdún ayọ̀ mi ni mo wọ̀ yìí, ọdún títóbi agbára Ọlọ́run ni mo wọ̀ yìí, ọdún ìtẹ̀síwájú mi ni mo wọ̀ yìí. Àmì àti àmì lórúkọ Jésù. Hallelujah. Ẹsẹ̀ 18, èmi ó sọ odò, ẹni tí ó tó omi ò sí rárá,
omi ò sí tán lè mu, ahọ́n gbẹ. Ọlọ́run wá lòun ò ní kọ̀ wọ́n sílẹ̀. Ṣùgbọ́n nígbà tá a dé 18, ó ní èmi ó sọ odò ibi gíga àti orísun láàrin àforífojì, èmi ó sọ aginjù di àbàtà omi àti ilẹ̀ gbígbẹ di orísun omi. Láti èyí kan tó máa ṣẹlẹ̀ láyé mi àti ẹ lọ́dún nìyẹn, torí pé àṣálẹ̀ ó di gbére o. Àwa ti ń lọ sí ilẹ̀ májẹ̀mú, àṣálẹ̀ ó ti di gbére lọ́dún yìí. Gbogbo ibi tó gbẹ ó máa di bí àbàtà ńlá. Gbogbo orísun ìbùkún wa tí ayé rò pé bóyá kò sí kan gidi mọ́, ó máa di bú agbami lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Hallelujah. Gbàtà wá dé 19, nǹkan mẹ́rin ló ṣẹlẹ̀ ń bí. Number 1, ilẹ̀ òkè. Àwọn ilẹ̀ òkè wọn ni ó wà ń bẹ̀. Ó wá ní òun ó sọ gbogbo ilẹ̀ òkè yẹn, òun ó sọ di ibi tó dára tó dùn. Ilẹ̀ àforífojì ó ní kejì, ó ní yóò wá di ọ̀tun, òun ó sì sọ, òun ó sì jẹ́ kí omi kó jáde ń bẹ̀. Ilẹ̀ ìkẹta ni aṣálẹ̀, ó ní yóò wá di ilẹ̀ orísun omi. Hallelujah. Ilẹ̀ kẹrin ó ní ilẹ̀ gbígbẹ. Ta láyé ẹ̀ ti dá sálẹ̀, ta láyé ayé tó gbẹ báyìí, òjò agbára ìrọ̀rùn látọ̀run wa yóò rọ̀ síbẹ̀. Òjò àánú Ọlọ́run yóò rọ̀ sí gbogbo ilẹ̀ tó gbẹ fún ayé tó ti sá. Ayé mi Mary náà ti sá lánàá. Ó ní ìtẹ̀dó ìlú ìdára, ṣùgbọ́n ilẹ̀ ṣá omi korò. Èmi náà máa ń kọrin kan nígbà kan, ìtẹ̀dó ayé mi ó dára látọ̀run wá. Mo dáyé tán, ayé ṣèpàrọ̀ ayé mi. Wá tún ayé mi ṣe bí odò Mara, jẹ́ kó dìdùn nínú agbára rẹ̀. Ògo ògo fún Ọlọ́run Àpọ́sù Joseph Babalọ́lá. Ògo ni fún Ọlọ́run ìjọ àpọ́stélì ti Kristi. Ògo ni fún Ọlọ́run ìjọ àpọ́stélì ti Kristi tó bí Síónì jáde. Mo fi ògo fún lọ́pọ̀lọpọ̀. Ẹni tó mú kí aṣálẹ̀ kó di ibú omi, ẹni tó mú kí ilẹ̀ gbígbẹ kó di ilẹ̀ ọlọ́ràá. Ìwọ ló kàn báyìí o. Ọdún ẹ̀rí ẹlẹ́lẹ́, ọdún tí mo máa bá yín yọ̀, tẹ́yìn náà máa bá mi yọ̀ lájọ wà yìí o. Bẹ́ẹ̀ ló máa rí. Ilẹ̀ gbígbẹ, Ọlọ́run ní òun ó mú di orísun omi jáde. Hallelujah. Hallelujah. Ọlọ́run yóò mú kí igi ó wá mú ilẹ̀ tó ti sá tẹ́lẹ̀, ilẹ̀ gbígbẹ, aṣálẹ̀ ilẹ̀ òkè tó jẹ́ pé àpáta nìkan ló wà ń bẹ̀. Bómi bá dà sápáta gan wàrà ó dà sílẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ àpáta ti gbẹ. Ọlọ́run wá lòun ó mú àwọn igi àlùmọ́nì oníye lórí 7 jáde nínú rẹ̀. Ìyẹn ló wà ní ẹsẹ̀ 19. Hallelujah. Igi àkọ́kọ́ ni igi kédárì. Igi kédárì kì í gbó. Igi kédárì jẹ́ igi tó wà, àwọn igi tó wà expensive, tó jẹ́ àlùmọ́nì, treasures Ọlọ́run. Ó wá lòun ló máa wù jáde nílẹ̀ wa lọ́dún yìí. Àwọn nǹkan tó tóbi tó lágbára, tó jẹ́ pé ó máa á di bálùmọ̀ ayé wa, mọ́ ìdílé wa, mọ́ ògo wa. Ọlọ́run sọ pé ó máa wù jáde níbi táyé ti rò pa sálẹ̀ ni, tá ti rò pé kì í ṣe ilé ọlọ́ràá mọ́. Ó yẹ kọ́kàn wa balẹ̀ ní ọdún yìí gan, wípé òótọ́ Ọlọ́run ní fún wa lọ́dún yìí ó pọ̀. A lè jẹ́ tán títí tá máa fi kúrò láyé. Lórúkọ Jésù, ọwọ́ wa dẹ̀ máa gba gbogbo ire yẹn. Ayé wa máa gba ire yẹn wọlé, ìdílé wa máa gbà wọlé. Àwọn ọmọ wa, ayé wọn máa kú fún àlùmọ́nì tó máa á di bálùmọ̀ ẹbí wa, tí ayé fi máa pè wá ní alábùkún fún nípasẹ̀ àwọn ọmọ tá a bí, nípasẹ̀ iṣẹ́ ọwọ́ wa àti nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wa. Lórúkọ Olúwa. Bẹ́ẹ̀ ló máa rí. Nínú ẹ̀ ní igi ólífì. Igi ólífì ò kì í gbó. Àwọn igi ólífì tó wà ní ọgbà Gẹ́símánì, wọ́n ti lo 2000 years plus. Wọ́n dẹ̀ sì wà live, wọ́n dẹ̀ sì ń yọ èso. Ìyẹn ni pé a máa so èso ire yípo ọjọ́ ayé wa ni. Àwọn èso ayọ̀ tó máa ti ara wa jáde nígbà tá a bá gbogbo tá a ti lọ tán, a tún sì máa exist. Lórúkọ Olúwa. Bẹ́ẹ̀ náà ló máa jẹ́ fún ayé wa lórúkọ Jésù. Àní gbẹ àní tán. Igi safety náà wà ń bẹ̀. Igi fẹ́rì náà wà ń bẹ̀. Igi peria ó wà ń bẹ̀. Igi bákúlùbù ó wà ń bẹ̀. Àwọn igi wọ̀nyí tá a bá wo ìjìnlẹ̀ àtúpalẹ̀ Bíbélì, a máa rí pé àwọn igi àlùmọ́ọ́nì ni, tí ó jẹ́ pé èèyàn bá ní ó máa ń pọ̀ sí ni. Bí ìgbà tí èèyàn bá gbé igi rọ́bà, ní ayé ìgbà tí wọ́n sì ń gbé dáadáa lórílẹ̀‐èdè, àmọ́ tó túmọ̀ sí pé ó níye lórí púpọ̀. Òun lọ́lọ́run sọ pé yóò ti ilẹ̀ tí wọ́n ti ẹ̀ lérò wípé ohun rere kan lè tibẹ̀ jáde. Ayé tèmi àti yẹ lọ́lọ́run sọ nípa rẹ̀ yẹn, yóò sì rí bẹ́ẹ̀, torí pé òun ló fẹ́ tọ́jú wa. Òun ló ní ire ayé àti ọ̀run lọ́wọ́, ó sì fẹ́ fi bùkún àwa tá a jẹ́ tiẹ̀. Lórúkọ Jésù. Orí wa ò ní kọ àánú yìí.
ìṣẹ̀dá wa ò ní kọ àánú yìí. Ìfẹ́ Ọlọ́run tá a fi gbádùn gbogbo ìlérí Ọlọ́run fún 2025 àti ní gbogbo ọjọ́ ayé wa yóò rọ̀ èmi àti yín lọ́rùn. Àmín àti àmín lórúkọ Jésù. Hallelujah. Amen. Amen. Ìwé Àìsáyà òun náà ni mo kà yẹn 41:18-19. It shall be well with all of us. Amen. Kí ni nǹkan mìíràn tí Ọlọ́run tún ṣètò láti fi tọ́jú wa? Ó ṣètò ìbánijagun ògo, torí pé òun lológo tó fi ògo rán wa. Lọ́dún yìí Ọlọ́run ṣetán láti bá wa jagun stress free. Raika Poli Masindaila. That is what God called this year for me. If the more you believe me, the more you rely on me, the more you trust me. Behold, year 2025, you and your people, tell them, I will make this year as a year of no stress. Kò ní sí stress dandan, stress free ló pé. Sọ pé mo ti ṣetán láti enjoy Ọlọ́run mi àti ohun gbogbo àlùmọ́nì rẹ̀. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí fẹ́mi àti yín. Àní dààmú lọ́dún yìí. Wàhálà ò ní jẹ́ tèmi àti yín. Ayé ò dẹ̀ ní pọ́n wa lójú. Exodus 23 verse 20. Verse 21 sorry. So gbàgbọ́ pé lọ́dún yìí o ìyà tí a fi ń jẹra wa yẹn ìyà ò ní jẹ wá, nítorí pé tó ní wá ti sọ pé kíyèsí ara lọ́dọ̀ rẹ ni kí o gbà ohùn rẹ̀ gbọ́, tí ní ọ̀dọ̀ rẹ ni kí o gbà ohùn rẹ̀ gbọ́, má ṣe bínú, nítorí tí kì yóò kọjá lọ́dọ̀ rẹ láì ṣe èyí tó wí ni Olúwa wí. Hallelujah. Ọlọ́run máa ṣe èyí tó wí láyé mi àti ẹ lọ́dún yìí. Gbogbo ojú gbogbo ló sì máa rí títóbi àti agbára rẹ̀. Hallelujah. Isaiah 41 verse 10. Ó ní má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Lọ́dún yìí Ọlọ́run ti ka lára ẹ̀ tó fẹ́ tọ́jú èmi àti yín. Òun ló máa ràn wá lọ́wọ́ lọ́nà wa gbogbo, lórí ìdáwọ́lé wa gbogbo. Kò ní sàṣetì, kò ní sí ìjákulẹ̀, kò ní sẹ̀sí tàbí àbùkù fún ayé mi àti yín. Ó ní Olúwa yóò ràn mí lọ́wọ́, yóò sì tún ayé mi ṣe. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni mo jẹ́, kò ní gbàgbé mi. Ọlọ́run máa rán ìrànlọ́wọ́ sí ayé mi àti ẹ. Iṣẹ́ ọwọ́ rẹ̀ la jẹ́, kò ní gbàgbé wa. Ojú òde ní tiwa. Ìrànlọ́wọ́ òkèèrè, ìrànlọ́wọ́ tòsí, ìrànlọ́wọ́ ilé sí ilé, ìlú sí ìlú, àdúgbò sádùúgbò, a máa rí gbà lórúkọ Jésù. Àwọn èèyàn tuntun tí ayé wa nílò fún ìgbédìde àti ìgbéga, divine connection láti ọ̀run wá, ó máa so wá pọ̀ lórúkọ Jésù. Wọ́n sì torí orúkọ Olúwa wọ́n ṣe rere fẹ́mi àti àmì àti àmì. Ẹ máa sàmí o. Hallelujah. Ètò rẹ̀ tí ó tún fẹ́ fi tọ́jú èmi àti yín ní ọdún yìí, ó ní ìwòsàn pípé àti àlàáfíà. Kò lè máa tọ́jú ẹ̀ kó da láìsàn. Rí pé àwọn tán ní kíára yẹn, kíára wá láàárọ̀ wá lọ́sàn-án wá fún wọn lóògùn. Ẹ̀jẹ̀ Jésù ni wọ́n mú báyìí. Agbára orúkọ rẹ̀ ó ní ìgbàlà, ìwòsàn àti ìgbẹ́kẹ̀lé wa. A ò sì ní ṣàìsàn lọ́dún yìí. Yípo gbogbo ọjọ́ ayé wa ní da láìsàn. Àwọn ọmọ ò ní fi ìtọ́jú àìsàn sanjọ́ fún wa o. A ní fi ìnira jẹ wọn mọ́ lórúkọ Jésù. Tó wù wá la máa jẹ nípa ọwọ́ agbára Olúwa. Mo sì fi ní koríta mo gbàdúrà gbogbo ẹ̀dá èèyàn tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ nínú àgọ́ ara, ẹni tó ní omi ara àti ẹ̀jẹ̀ ara wa, ẹni tó ní extra part gbogbo èèyàn lọ́wọ́, yóò ṣe àtúnṣe àgọ́ ara wa, yóò fún wa ní àlàáfíà pípé. Mo ti wá lọ sí tíátà, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, fún iṣẹ́ abẹ tí kò lójúràn lórúkọ Jésù. Ká gba ìwòsàn wa, àánú dẹ̀ ti kà fún wa, in the mighty name of our Lord Jesus Christ. Jeremiah 33 verse 6. I cannot be able to read because my time is going. Psalm 91 verse 10. Ọlọ́run tó tọ́jú wa yóò pa wá mọ́ ní ọ̀nà wa gbogbo. Àlàáfíà ni fún wa, a kò ní láre fẹsẹ̀ sí o, àdẹ̀ní kúkú àìtọ́jọ́ àti gbé gbogbo lọ́dún yìí. Lára ìtọ́jú, lára ètò rẹ̀ fún ìtọ́jú tó ní fún èmi àti yín, ó ní pé ká gba ilẹ̀ ní wa gbogbo. Tọ́ta ti kó mọ́ wa lọ́wọ́ bí àlùmọ́ọ́nì ògo. Lọ́dún yìí God is ready to return everything back to us. Sọ pé mo gbà padà gbogbo ire tó ti gbà lọ́wọ́ mi, táyé ti gbà lọ́wọ́ mi, tó kùkù ti gbà, tó ti fàlákàlà gbà. Ọlọ́run lòun á dá gbogbo ẹ̀ padà. Bó ti ń sọ yẹn bẹ́ẹ̀ náà ló máa rí lórúkọ Jésù. That is Psalm 30, Deuteronomy, sorry, I beg your pardon. Deuteronomy 32 verse 9-12. Tabaka a máa rí wípé ó ní ilẹ̀ òkè àti ilẹ̀ pẹ̀tẹ́lẹ̀, ibi tí ojú Olúwa rẹ̀ ti wà láti bẹ̀rẹ̀ ọdún títí dé òpin ọdún. Ní ti ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin, ibẹ̀ ló máa ń lọ báyìí. Ààfin ògo rẹ̀ tán ti lé ẹ jáde tipẹ́tipẹ́. Olùtọ́jú rẹ̀, amọ̀nà rẹ̀, ẹni tó síwájú wa lọ, Olúwa mú wa wọbẹ̀ lọ́dún yìí.
gbogbo embargo, gbogbo àlè ayé àròpọ̀ ayé tán ti pàṣẹ náà ọ̀nà àfin wa ó fẹ́ finá jábọ́, ó fẹ́ tì wá wọ àfin ògo. Inú àfin náà tí máa kí wa lọ́dún yìí, wọn kí wa ní anywhere anyhow mọ́. Àti the important person by the special grace of our Lord Jesus Christ. So shall it be for our life in Jesus' name. Amen. Amen in Jesus' name. Olùtọ́jú Ọlọ́run tí yóò tọ́jú èmi àti yín, ó ní òun mú wa lọ sí ibi gíga. Sọ pé ibi gíga láyé mi màá sì débẹ̀ dandan. At your own convenient time, I want you to read Ezekiel 16 verse 1 to 14. Ezekiel 16 verse 1 to 14. When you read it very well, you will now know what God have in mind for me and you in year 2025. Then it can be able to convenient for you to rejoice, láti máa yọ̀ láti inú ọkàn, láti máa appreciate Ọlọ́run, láti máa dúpẹ́lẹ̀ ní ìrètí ohun tó ń bọ̀ tó tóbi. Sọ pé ire tó tóbi ń bọ̀ lọ́dọ̀ mi, ayọ̀ mi ti dé, mo ti gbà bẹ́ẹ̀ o, ọdún ẹ̀rí mi ti dé, mo ti gbà bẹ́ẹ̀ o. Ṣẹ́yìn náà ti gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ agree together, because I will come to this platform and give you a big testimony. You too, you will send your own big testimony to me. All of us will now be rejoiced together and return the glory to God who favor our life. So shall it be in Jesus' name. Hallelujah. Olúwa sọ wípé òun lòun ó tún tọ́jú wa, òun ó fi oore ọ̀fẹ́ tọ́jú wa tó bẹ́ẹ̀ gẹ́ òun ó ra ayé wa padà, òun ó gba ayé wa là, òun ó sọ wá di pàtàkì ìgúnlé. Sọ pé Olúwa o, ẹ ṣé fún rere gbogbo tẹ́ ẹ ní fún mi lọ́dún yìí. Ọpẹ́ rẹ ni kò jẹ́ kó pọ̀ jù lọ́dún yìí. Má ti ẹ̀ rí ogun kankan bí ogun tó le, torí pé ológun lolúwa, Olúwa lórúkọ rẹ̀. Ó ní kí lórúkọ rẹ̀, ó jagunjagun àrógun mọ̀mọ́ sí. Ó lóun ó ja ogun yẹn. Gbogbo ogun táyé gbé ti ògo àtìràwọ̀ ẹ̀, ọdún yìí lógun máa wọlé. So wàrà ibà tí lóun ò gbà fọ́lọ́run, ẹ̀mí ẹ̀ ló máa fi ṣe tutù. Bẹ́ẹ̀ ló tẹ́ máa rí lórúkọ Jésù. Ó ní gbogbo ẹ tó ń bá ọjà lèmi ò bá jà, ẹni fi ọrẹ Olóhun ó fi re. Gbogbo ẹni tí kò fẹ́rẹ̀ fẹ́mi àti ẹ, ire máa jìnnà sí wọn lórúkọ Olúwa. Àlàáfíà èmi àti yín yóò máa pọ̀ sí o, and it shall be well with you in Jesus' name. Amen. Olùtọ́jú wa sọ wípé kí n sọ fún wa pé ká sá máa gbé ojú wa sókè sí ohun Ọlọ́run. According to Psalm 121, ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ìrànlọ́wọ́ mi yóò ti wá. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ẹni tó dọ̀run ayé, ẹni tí kò ní jẹ́ kẹ́sẹ̀ rẹ̀ kó yẹ̀, ẹni tí ń pa wá mọ́ kì í tó gbé kì í sùn. Táwa bá ti sọ àdá láì lágbára, ṣùgbọ́n ẹni tó ń pa wá mọ́ òun ló ní gbogbo agbára, kì í sùn kì í tó gbé. So don't worry yourself this year. Believe and trust God. Hallelujah. Pé gbogbo àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rere kò lè lọ láìṣẹ. Hallelujah. It shall be well with us in Jesus' name. Psalm 145 verse 15 to 16. Ẹ jẹ́ ká kọ sílẹ̀ ká fi gbàdúrà. Lórúkọ Olúwa yóò dára fún èmi àti. Psalm 145 verse 15 and 16. Kí ni ọ̀rọ̀ Olúwa wí? Ohun tó wí náà ni wípé 1 Peter 5 verse 7. 1 Peter 5 7. Hallelujah. Ìwé Pétérù kìíní. Hebrew 5. Hebrew 5 verse 7. Hallelujah. Sorry, my people, is Hebrew 13 verse 5. Hallelujah. Hebrew 13 verse 5. Ó ní kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohunkóhun kí ẹ̀yin kí ó máa tọ̀ mí lẹ́yìn, kí ẹ sì gbà mí gbọ́, nítorí pé èmi ni ó máa tọ́jú yín. Ẹ wá fi ìgboyà, nítorí náà ni ẹ̀yin ó sì fi ìgboyà sọ fún gbogbo àwọn èèyàn tó wò pé bó o lẹ ṣe níbo lẹ tó já sí. Ẹ lè sọ fún wọn pé Olúwa ni olùrànlọ́wọ́ mi, ẹ tí wá níbẹ̀rù kí lèyìn ó ṣe sí yín. Sọ pé lọ́dún mi ti ẹ̀ rí tẹ́nibọ́dì rò, ìfẹ́ Ọlọ́run ni máa ṣe, tí ẹ̀ ní máa ṣe. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa, ohun rere gbogbo tó ní fún mi, ọ̀nà tí mi fi ní mísì ẹ̀,
ó ní pé kí ọkàn mi kó gbàgbọ́ nínú tẹ́lẹ̀ fẹ́ ṣe kí n sì sinmi lé ẹ̀yin Ọlọ́run nìkan. Ẹ jẹ́ ká béèrè fún oore ọ̀fẹ́. Olúwa ní ọdún 2025 ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ jẹ́ kó ṣe mọ́ mi lára. Ọ̀nà gbogbo tí ẹ fi kẹ́kẹ́ kí n ti ojúṣe tèmi bí ènìyàn láti gba gbogbo ire àtàlùmọ́nì. Ọlọ́run ràn mí lọ́wọ́, ẹ̀mí sí mi látọ̀run wá láti tẹ̀lé direction and instruction for 2025. Can we have our prayer now? Bàbá, ní orúkọ Jésù, àpáta ayérayé, Ọlọ́run tó ní wá. Mo fẹ́ ìrànlọ́wọ́ àwọn èèyàn gbogbo tí a jọ wà lórí platform, àwọn afẹ́nifẹ́re, àwọn aláàánú, àwọn ọmọ nínú ara àti nínú ẹ̀mí àtàwọn ọmọ tí o fún mi. A béèrè fún ìrànlọ́wọ́ àti oore ọ̀fẹ́ láti tẹ̀lé ìlànà rẹ, láti tẹ̀lé instruction and direction for 2025 for good for our life. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́, fún wa ní oore ọ̀fẹ́. Má jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti du ohunkóhun mọ́ ọ lọ́wọ́. Má jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti du ara wa mọ́ ọ lọ́wọ́. Jẹ́ ká lè ṣe ìfẹ́ rẹ, jẹ́ ká lè ṣe bó ti fẹ́. Nínú ìtọ́jú rẹ ni kéèyàn kó gbà ọ́ gbọ́, kó sì gbẹ́kẹ̀lé ọ, kó sì gbà pé ìwọ ló lè so gbogbo. Ọlọ́run túbọ̀ ràn wá lọ́wọ́ lọ́dún yìí. Má jẹ́ ayáyẹ̀kuyà lọ́dún. Ọfà èṣù, ọfà rádaràdà rédèrèdè rándanrandan. Má jẹ́ ó bẹ ẹnikẹ́ni wa. Dìwà mú títí dé òpin ọjọ́ ayé wa. Ní orúkọ Jésù ni a gba àdúrà, àmín. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun, má jẹ́ ra rìn fẹsẹ̀ sí, má jẹ́ ra rìn rá ẹnikẹ́ni wa. Ká má ṣe lọ àjò tá à ní dé. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó ní wa, tó ní ayé wa, bí a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun àtọdún tuntun yìí, má jẹ́ aráàrin fẹsẹ̀ sí, má jẹ́ aráàrin rá, má jẹ́ á lọ àjò tá à ní dé. Bí ẹ ti sọ pé ẹ ó pa wá mọ́ tẹ́ ń ṣáájú wa lọ, Olúwa, má jẹ́ á padà lẹ́yìn yín o. Dìwà mú títí dé òpin. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa, àmín. Àdúrà kẹta rẹ̀ ká tó máa lọ láàárọ̀ yìí. Olúwa, ní gbogbo ọ̀nà jẹ́ kí n jìfà ìbùkún rẹ, ìbùkún àlàáfíà, ìbùkún ìgbàlà, ìbùkún ayọ̀ tí ó kò kí tán, ìbùkún ìwòsàn, ìbùkún ìpèsè, ìbùkún ìrànlọ́wọ́, ìbùkún sísùn láyọ̀, jíjí láyọ̀, ìbùkún lọ́nà gbogbo níhà gbogbo. Jẹ́ kó jẹ́ tèmi àti ilé mi àti gbogbo àwọn afẹ́nifẹ́re mi àti iṣẹ́ ìránṣẹ́ mi àti iṣẹ́ ìránṣẹ́ gbogbo àwọn ẹ̀kọ́ àti ìríjú Ọlọ́run tí a jọ ń wà lórí platform gbogbo ìgbà. Lórúkọ Jésù, àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ǹjẹ́ lọ́wọ́lọ́wọ́ bó ti ní o ṣí ọ̀run, Ọlọ́run jẹ́ ká jìfà ìbùkún rẹ, jẹ́ ká jọlá orúkọ rẹ, jẹ́ ká jọlá agbára rẹ, jẹ́ ká jọlá títóbi rẹ. Ara kó tù wá, ọkàn wa kó balẹ̀ lọ́nà gbogbo níhà gbogbo. Jẹ́ ká jìfà oore ọ̀fẹ́, kọ́kàn wa kó balẹ̀ nínú ìfọ̀kànbalẹ̀ àtayọ̀ tí ẹ ti pinnu fún wa lọ́dún òní. Ká máa sẹ̀yìn gbogbo tó lè káyà wá sókè. Olúwa, tẹ́lẹ̀ bàbá wa ṣẹ́gun, ẹ̀ṣẹ́ gbogbo ogun náà wọlé. Ká má ṣe rí dààmú, ká má ṣe rí wàhálà lórí ohunkóhun tá a ní àti tẹ́ máa yọ̀ǹda fún wa. Olúwa, má jẹ́ àdààmú, ẹni stress free. Olúwa, jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbàgbọ́ ààyè táwa gan gbà pé yóò rí bẹ́ẹ̀, jẹ́ kó wọnú wa lọ. Mí sí wa látọ̀run, kún wa fún agbára, kún wa fún ẹ̀mí mímọ́, kún wa fún ìṣíníyè. Ká fẹ́ràn ọ̀rọ̀ rẹ, ká gba ọ̀rọ̀ rẹ gbọ́, kó máa dára fún wa. Bẹ́ẹ̀ ni kó rí. Ní orúkọ Jésù Kristi ni a gba àdúrà, àmín. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ ìyè yìí tẹ́ tó rán sí wa láàárọ̀ yìí. Ó ní dúdùn dídùn ní ọ̀rọ̀ rẹ, torí pé ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ ìyè ni. A dúpẹ́ fún ìyàn ọ̀rọ̀ rẹ tẹ́ jẹ́ kó mú ayé wa. A gbé orúkọ yín ga lọ́pọ̀lọpọ̀. Ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kọ́ ayé, ẹ gba ọpẹ́ wa. Ǹjẹ́ mo dúró, mi ò dá dúró, mo súre fún gbogbo àwọn àyànfẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi, tó ń ṣe àpọ́grámì, pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè nínú ọdún yìí, ẹ ní pàdánù ìfà Ọlọ́run, ẹ ní pàdánù ògo Ọlọ́run, ẹ ní pàdánù ẹwà Ọlọ́run lọ́nà gbogbo níhà gbogbo, láti tẹ́ Ọlọ́run lọ́rùn, láti gbádùn gbogbo nǹkan tọ́lọ́run ní fún wa. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́, kọ́lọ́run kó mí sí wa, ojú òní tì wá. Ìrìn àjò ọ̀sẹ̀ tuntun tá a bẹ̀rẹ̀, a máa rá láàánú, a máa ró lóore, a máa ra rìn yè, a máa jìfà tuntun, oore tuntun, àánú tuntun, ògo tuntun, ó máa ṣíjìbò ayé wa. Tọmọtọkọ, tayátayá, a máa ráàánú gbà. Ọkàn wa balẹ̀. Ayọ̀ tá fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, òun la fi parí ẹ̀. Ayọ̀ tá fi bẹ̀rẹ̀ oṣù yìí, òun la fi parí ẹ̀. Ayọ̀ tá fi bẹ̀rẹ̀ ọdún yìí, òun náà la fi parí ẹ̀. Ọ̀nà tuntun á là, aláàánú tuntun á wọlé, ògo tuntun a ó rí lò. Ọkàn wa sì balẹ̀. Ire tí àti ọ̀tá àti ọ̀rẹ́ kò fi ní trust wa mọ́, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wa. Lọ́dún yìí, àwọn ọ̀rẹ́ tó ti expire, májẹ̀mú Ọlọ́run ó change ẹ̀. Àwọn ọ̀rẹ́ tuntun tó bá ògo àti destiny wa ṣiṣẹ́, Ọlọ́run darí wọn sọ́dọ̀ wa, wọ́n sì sórí Olúwa fún wa. Àlàáfíà ni fún wa o. It shall be well with all of us. In the mighty name of our Lord Jesus Christ, I prophesy. Amen. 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 In Jesus' name. Amen. Praise the Lord.
Praise the living Jesus. Our Lord is good all the time. Hallelujah, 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 people of God. It's good to be enjoying God. Hallelujah. So ẹ jẹ́ ká fọkàn wá sípa ọgbọ́n ká máa tẹ̀lé ọ̀rọ̀ náà lọ nítorí pé ìbùkún tó wà nínú ẹ̀ ó pọ̀ fáyé mi àti yín. Lọ́la ní agbára Ọlọ́run, join me 6 o'clock again for another edition, and after that one we meet in the church for morning dew. It shall be well with you. Ní gbogbo ìrìn àjò ayé wa, Olúwa ní ká máa fi yìn fún o, fún rere gbogbo tó ní fún wa. Ẹ jẹ́ ká máa yìn, ká máa dúpẹ́, ká máa yọ̀ ní ìrètí dé, ògo dé, àlàáfíà dé o, láyọ̀ la máa pàdé. God bless you. Bye for now. My mother, God bless you. Good morning, mommy. Greet my daddy for me. Ẹ ṣé púpọ̀.